Sọ́jà wèrè ni. Rárá mà ṣe kò sí mà. Kàn mo fẹ́ wẹ̀. Kò sómi mọ́. Kò sómi ò yọ nínú bedroom mi. Kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú tó rẹ mo fi pé síbẹ̀ yín. Àǹtí Tọ́lá nìyí. Àwọn náà lómi tó mi mọ̀ kó mi ò pọ̀ ní storage mọ̀. Wọ́n láwọn fẹ́ faṣọ wà tó wọ́n faṣọ tó tán wẹ̀ tán. Kó tó jáde ní ìwà mọ̀. Ẹ má bínú ìwé fún mi just a minute. Kí n sáré tanná sí omi tí wọ́n tanná sí omi kẹ̀kẹ̀dẹ̀ wá wẹ̀ má bínú tó lọ ẹjọ́ ṣe gbé má bẹ̀ jẹ́ kí n sáré lọ bá yín tán. Come here. You are very stupid. Tọ́lá nílò omi. Kí ló kàn mí pẹ̀lú Tọ́lá nílò omi? Àǹtí yín mò ń sọ. Àbó iṣẹ́ àwẹ̀rẹ̀ ni. Kàn ìwọ ló fẹ́ sọ fún mi pàǹtí mi ni. Orí ẹ̀ ti burú. Ó yẹ kó sọ fún mi pàǹtí mi ni. No, mi mọ̀ pàǹtí mi ni. Àǹtí yín mà ní mi sọ. Mi mọ̀. Ṣọ̀gbọ́n mọ́mì mi bímọ mẹ́rin. Ní mi ṣe mọ̀. Wọ́n àbí ju méjì lọ. Àǹtí yín mà ní mi sọ. Ó ti yá wèrè. Mo lọ pọ̀pọ̀ mi. Onítọ́lá nílò mi. Kí ló pọ̀ mi Tọ́lá? Ẹ sùúrù mo fẹ́ lọ pọn mi náà ni kí ló ṣe tẹ́ fi sẹ́ni tó ti dógún ọ̀run. Ṣé ẹ dákun kí ló ṣẹlẹ̀ gan? Àdẹ̀wà ń wo ẹ tí àkóso fẹ́ balẹ̀ ayé jẹ́ ni. Ọwọ́ àṣọ̀dẹ̀ tóun rẹ̀ ti fún pọ̀. Kí ló tó létí róòdù dúró sábẹ́ ojú rẹ̀? Àwọn olùbá sàṣà wèrè. Mo ń bá tó pọ̀ ọjọ́ mo lówó ni ẹ kí ló kàn mí kó gbogbo wèrè dáadáa tó kó sórí wèrè ń tẹ́kùn dáadáa. Mi náà ìsàrà. Àbí kí ló kó máa gbaṣẹ́ lọ́dọ̀ àmọ́ mi wá ní ṣé mi ya wèrè. Ó dàgbà tẹ́lẹ̀ mo ya wèrè aṣọ́dá ń tẹ̀wé sí kọ́fí má pe kọ́ọ̀dì mọ̀ lẹ́ẹ̀kan náà sí. Tó bá wẹ̀ kó tó má wẹ̀ aṣọ àpẹẹrẹ tó bá wẹ̀ lọ́rọ̀ tọ́ná mọ́ mi. Ṣé yín náà fi tọ́ná mọ́ mi àmọ́ fi lọ tọ́ná mọ́ mi tí ó lè dáná tàn mọ́ mi ni. Kò sí ní tó lè mọ̀ ṣe. Àbí kó o sásùn kọkùnrin jọ̀ọ́ kọ́ ọ̀ràn ju òsì kó o mú kó wá rọ wálé bí tó ìfẹ́ kú láàrin. Ọba ìrìn bí Áfíríkà máa ju Yorùbá. Sọ́dọ̀ ni máa fọ́n ní gbẹ́yìn rẹ̀ tó mú tàbí kàn mí yóò sì jẹ́ pẹ̀lú ojú ẹ̀. Fábẹ́rẹ́ bá lọ sí ìgbòrè burúkú. Orí ẹ̀ ti kọ́ńtì. Tọ́lá kọ́ kọ́ńtì. Wọ́n ti jẹ́ wẹ̀rẹ̀. Sisi kọ́ọ̀tù. Ẹ wò lálẹ́ àná tí mo dé mo wò yín lẹ́nu géètì wọ́n mi sọ pé àwọn ọ̀rọ̀ yẹn lọ sọ́dọ̀ Málà. Wọ́n ní gbọ́dọ̀ gbà kan lọ́wọ́ Málà mi. Ìgbà tí máa fi dé bá etí pààkì sí wọlé. Ó bá yín ra kọ́bọ̀ láàrín. Irọ́ ni o. Ẹ sí bẹ́ẹ̀ kó máa lé sí. Ẹ wọ́n gbèsè mi fún ojú ṣìṣì. Ẹ nà. Olóòrò àbọ̀lá fún yín. Bẹ́ẹ̀ Ọlọ́run máa rán sí yín lọ síwájú abáṣẹ yín. Àmín. Ẹ jẹ́ sísá. Mo ní nǹkan tí mo fẹ́ sọ mà. Ẹ má bínú sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Ẹ má bínú bí ẹ ṣe. Àti dúdú tó ń gbé ilé ìlú bóun ṣe tẹ̀ sí. Tó ń gbénu ilé wa. Ẹ̀pọ̀ náà ẹ máa ń kàn wọ́n lábúrò yín. Wọ́n fi ní kí n bò bóyá àbá kan ní. Ọmọ ìyá mi ọmọ méjì péré ni ìyá mi bí èmi làkọ́bí. Àṣìbí ọmọ wọ́ọ̀dù lè. Ẹ̀yin mọ̀ bí yẹn ṣe rí àwọn tó ti fún dúdú ọpọlọ wọn dúdú wèrè ayé òun ọ̀run ni wọ́n. Bó lè ṣe ń kó pẹ̀lú wọn nílé. Ọ̀nà nínú ẹ̀dẹ̀ ṣọ́ọ̀pù ìgbà tó fún lọ́sítà wọ́n mi ò ṣọmọ géṣá. Ní ìdèrò kí mọ́mì ló bí wọn o. Wọ́n máa ń wò bí àwọn ìbejì ìdè. Ó tún wọ́n rí bí eku lójú ààrẹ wọn ọ̀fọ́n. Bísí kọ́ jìrì ṣé mo bá wọ ìyá mi lẹ́nu. Ẹ̀wọ̀n ìjọ ẹ̀wọ̀n ló tọ́ gbogbo ọmọ bíi kọ́lọ̀ ń fún mi o. Ẹni tó dáa bíi tó tún ní sùúrù. Kí n bínú pé mọ́mì nìyẹn wọ́n ṣe mistake wọ́n pààrọ̀ rẹ̀ lọ sí bí Bísí kọ́ jù. Ṣé léèyàn bá bímọ láyé kódà kan jẹ́ bèjì tẹ̀pẹ́yìn ìwà mọ̀ níjọra oníkálukú àti bó ṣe bá wáyé ṣẹ̀dẹ̀rẹ́ òun náà tó máa ń léwu jújújú mo kúkú ń bá wí mọ́mì gan ń bá wí ọlọ́run àdé ò gbọ́ ẹ̀yin mẹ́fà ló ràn lọ́wọ́. Ẹ̀mí wọlé ẹlú àtòrí wọn ọkùnrin kan ní ọmọ ìgbèrò lè ẹ jẹ́ mọ́ bá wọn wí kọ́ ìkan wọ́n lè rí mọ̀tún kan yìí ẹ̀mọ̀ sí ẹ̀mọ́ rẹ̀ ìlú èbó kò sí lẹ́gbẹ̀ẹ́ tún ní èbó kálukú gba yàrá kan mi. Bísí kọ́ di àtọ̀rọ̀ ẹ̀ńtẹ̀ máa fà á wá bá yín. Sisi. Ẹ rà madam. Wo bí mo ń jáde lọ. Tí mo sì pẹ̀lú bọ́ọ̀sì bá bẹ̀rẹ̀ mi. Ok. Kọ́ má kanlẹ̀kùn rúùmù mi sọ pé mo ń sùn. Ṣé o ti gbọ́? Oorun ayọ̀ lẹ́sìn mà. Ṣé o wà ókè ṣá? Kí ló ṣẹlẹ̀ mọ́? Mo fẹ́ jáde ó tilẹ̀kùn. Ilé ìwúgbò ló ṣe papọ̀ mọ́ra wọn. Bíbélì sọ gbogbo ẹ̀ṣẹ̀ lójú ẹ̀ṣẹ̀ ni ní òde mọ́rọ́ pa wọn fi rọ́kọ mi ẹ dọ́kun mọ́ bínú màdàmú ẹni tọ́lọ́ ń bá dàlámà ẹ jẹ́ mọ́ pè yín màdàmú àǹtí yẹn làǹtí ìdílé ẹ̀kọ́ tọ́lọ́ ń bá dàlámù la mọ́ pè yín màdàmú ẹ̀gbọ́n nǹkan ṣé tẹ́ wá ṣe irun bíi ráàgì tó ti fẹ́ já tán ẹ mọ nǹkan tó ṣe pàtàkì jù ẹ lè ráàyè jáde torí pé tẹ́ bá fẹ́ sùn ẹ wọlé lọ sùn tẹ́ bá fẹ́ jáde ẹ sọ pé ẹ fẹ́ jáde kí ẹ mọ ibi tí mo fẹ́ parọ́ sí mo parọ́ Ọlọ́run rọ́kàn mi. Nínú ilé bàbá ẹ. Irú bàbá mi kọ́ yín bàbá yín lọ́kọ́ lẹ́yìn lè jogún bíríkì tẹ wálé ayé mọ́ yà. Tẹ bá ń wà báyìí ẹ̀ lè rí ọkọ̀ gbé. Ẹ ní wàlé ọkọ̀ sẹ́ni bẹ́ẹ̀ sì wà ní tó máa ń ṣe irun mọ́rẹ́ ìtìlẹ̀ 500 naira ni wọ́n àpàdé délé mo sú ọmọ olówó sọ́wọ́n àkẹ́kọ̀ọ́ àdówó tálákà. Ìròyìn tó dàbí mọ́ọ̀bù tàn fi mọ́ọ̀bù táìsì yìí gbogbo yìí kò ní ìtumọ̀ sí èmi sódà kẹ́ẹ̀kú woríworí ayé ńgbà tẹ́ bàrẹ́ tí ó gbà yín lápùfà ká ní ó gbà yín ní pátápátá síbẹ̀ sí ń múra ní ìsinsìnyí tí ò tí ì lọlé ọkọ tọ́wọ́ abókun lẹ́bi abo ẹlẹ́dẹ̀ abọ̀rà nǹkan ta ni ó wà gbà yín láwọn ọmọbìnrin torí Ọlọ́run àǹtí ṣe ti gbọ́ mo ti pè é láǹtí ẹ̀wùlẹ̀ fọ̀rọ̀ lẹ́yìn rẹ̀ ṣe ti gbọ́ kí lẹ fẹ́ tẹ̀ ẹ̀ tó yíwájú yín ní rìn láì sí pé wọ́n sàlá fún bẹ́ẹ̀ ọmọbìnrin ṣe ti gbọ́ mà. Sisi. Abilékọ. Jọ ṣé mi làbílẹ̀kọ? Kí ló ń jábílẹ̀kọ? Ẹ rò pé bẹ́ẹ̀ sí ń jẹ́lẹ̀ lójoojúmọ́ ẹ wo sista yín sí àǹtí ni wọ́n. Don't worry
ṣé ọmọ kan tó ṣẹlẹ̀ iṣẹ́ ti tọ́nu lé. ní kò lè gbà mí síṣẹ́ ọ̀gá náà gbà mí síṣẹ́ máa ń fọ́ iná lówó oúnjẹ ní sẹ́ẹ̀lì dára yín bọ́ ní ẹ̀yin tẹ́ẹ̀nì sẹ́tẹ̀ kan láìka ẹ̀rìn lọ́kẹ́ ẹ̀dí lálẹ́ kọ́lọ́ mọ́ fi rìn ìyàpá yín ọlọ́run lójú ogún rìn fún yín látọ̀hún. ṣé ọmọ kan yẹn jí ni mí nulẹ̀ ìṣá. báyìí wọ́n fi ń rìn ìrànlẹ́ pé búrẹ́dì nìyẹn ìrora yín bẹ́ẹ̀ bá jẹ́ yín gan fowó lẹ́yìn àwọn èèyàn ọ̀rà yín mọ́ ayé gálà improve ní àwọn èèyàn tó fi gálà mọ́ ṣé báwọn lè sì ń jẹ gálà yìí. mi èèbó bú. don't worry tí bá lọ tí má dé máa fojú ẹni màá bọ́nu lé. you're very stupid. ẹ mọ ní sùn ẹ lè jẹ ìrònú sẹ ti gbọ́ nǹkan tẹ́mi sọ mọ́ mi ni pé ẹ ti jáde tẹ́ bọ́ ilé ti wá ẹ má fi rọ́kọ́ mi ò fi kọ́ mi láti lè wá torí pé mọ́ mi ò sì bíǹkì yín pẹ̀lú rọ́ àwọn ọ̀rẹ́ ìwòrè tẹ́ mọ́ bá rẹ̀ wẹ́ sí kíní sí bí wọn mórí kíní kan ara rẹ̀ tẹ́ mọ́ sún mọ́ inú ọkọ̀ àwọn ọmọ tẹ́ mọ́ tọrọ owó àbálẹ̀ kan lórí yẹn nìkì tẹ́ ẹ lò ó náà sọ níbi láyé àtà ẹ mọ́ bìnrin tí mo sì bá bẹ̀rẹ̀ mi tó sọ pé mo jáde tó bá sọ nílé pé mo jáde tó bá padà mọ̀ pé mo jáde o ti kú iṣẹ́ rẹ̀ ti tọ́. ìyàwó ọmọ oníwọ́ máa bókun lọ bá jẹ́ bẹ́ẹ̀ ikùn yìí tó ìpé pọ̀. okun ẹ ìpìgẹ̀tì man animal. okun rẹ̀ sí ní láì sí ìgbìmọ̀ mẹ́wàá ọwọ́ abókun lẹ̀ ikùn tí ọwọ́ kọ́sọ̀ tí ọwọ́ mọ́dá ikùn tí òòlù àwọ̀ ìjẹun bí ẹ̀ bá dẹ́kun rẹ̀ yóò bí ọ̀pá àyàn òun kún òyà. ẹ rí mi ẹbí pé ta ni mo béèrè Àṣàbí ni mo béèrè. Àṣàbí wọ́kọ́ ló sọ mọ́ ń gbò sí múra bí wèrè mo sì múra dára mo ti mọ̀ orí ọ̀dà sọ́ńdọ̀ sí orí àbí ekúlójú ààrẹ mọ̀ ọ̀fọ́n ó tún wá lọ́wọ́ $100 wọ́n á ń sọmọge ọwọ́ á mú clean ó fi fọ sọ́run aṣọ wá fẹ̀ bí ọba abẹ́ olóso ìwọ náà wéyìn rẹ̀ ṣe pọ́n bí orógùn náà àṣàrú sọ dáa láyé jẹ́jì ìwọ náà wo ògò lólo bí wẹ́rẹ̀ táyé rẹ̀ ń ta lọ yìí òbó ṣe múra ná mo kó o lè wá àyàn lé ń gbẹ wásàbí náà lẹ orí ọba jẹ sọkò tó kún rìn o olóòsì wọn wà ní ọ̀rẹ́ ìbú wọn àwọn tó yẹ kó kún kidnap wọn fi ń sọ owó kí ló ṣe dáyà rẹ òbó ṣe ló gbé kan sọ́rùn ló gbé kan sétí. ojú rẹ wá so bí ọsàn tí ọgbà lùbárí kan wá lu tí 23 ìwọ náà kọ wò ó lè béèrè yẹn rí àbí èsè bẹ́ẹ̀ àsìkò oúnjẹ tó tọ́ jẹun gbogbo sòwò ṣe jámọ́ ń dì ọwọ́ orí rẹ̀ òkú lè wúlò dúró rí èèyàn sọ́mùtà ìná nítorí èèyàn àtàmọ́rẹ̀ rẹ̀ ju 4500 lọ ta ló fẹ́ gbọ́ láwìn ọwọ́ à ń béèrè àṣàṣàbí náà ló béèrè ojú rẹ̀ ṣe jìnnà bí kankan tó minú rẹ̀ ti gbẹ. sọ fún mi náà tẹ́lẹ̀ pé gate máa ń ya wèrè gan pé máa ń búyàn I reserve my comments ẹ ṣẹlẹ̀kùn fún mi mo dẹ̀ mọ̀ kọ́ ti máa ṣe mo máa fi ẹjọ́ yín sùn Àṣàbí ẹ̀yin bú mi ẹrú. sọ̀rọ̀ káta yálà ìkírun wo. ẹ ti jẹ́ ti jàre. oúnjẹ náà ni mo sá wọlé ọlọ́mọ bí jẹ́ kí ló rí olùsí ti mọ láfẹ́ wọn tí wọ́n ti ń tó kiri kà ìdí wèrè ọ̀sọ́lẹ̀ òdì rẹ̀ bí àtẹ́lẹwọ́ ẹran oníranù oúnjẹ tirẹ̀. àwọn tá a jẹ́ ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ gan kò lóhùn ọ̀nà wa kódà tí bá sọ fún yín pé ó ló ń lò fún mi nǹkan. Àṣàbí olóṣì lọmọ yẹn mọ́ra dáadáa yẹn kò wúlò kò bí wọn kún dáa pàápàá ó rẹ̀ ilé lè gbá èmi ò lè gbá o tí n bá bẹ̀rẹ̀ sí bámúra tó bá báyìí máa ń pa wí gidi ni máa ń nà bí ọmọ kó máa sunkún bí ọmọ kókó. ẹ máa nù. bí bébì ló máa sunkún mélòó ni mo tí ò lẹ́kọ̀ọ́ tó fẹ́ lé mi ní kọ́lùgbà mi ṣiṣẹ́ máa pariwo máa kó kíní kan kò rí àwọn kan ṣe kò rí anything ṣe kò wúlò useless. àfisòrò wọn kò ti sọ pé ọmọ òdọgba ẹgbẹ́ òkùnkùn rí bẹ́ẹ̀. a lè dọ́gba. ọmọ bí a mọ̀ ẹ má gbà fún ọlọ́run iṣẹ́ tí ń lọ lé nìyẹn ìdọ́dọ̀ àṣìṣe ẹ̀ṣẹ̀ You like carrying now, baby, please now. Okay, just let me take you. My baby. Cool down, baby. Ilé bàbá mi nínú. I know. Ọmọ olówó ni mí. Ọlọ́lá. Ní kí iṣẹ́ lórí burúkú. Èmi náà. That's why I love you. Torí ẹ̀ mo ní ìfẹ́. Ẹ má dá sọ̀rọ̀ lẹ̀ yìí o. Ẹ má dá sọ̀rọ̀ lẹ̀ yìí o. ẹ máa rọra yín lọ olórí burúkú olùsí ọmọ òfò ìwọ jẹ́ wá mórí rẹ tó ti burú tó ti jábọ́ lẹ̀lẹ̀ àbí wèrè kọ́ làwọn eléwó ti yọ olórí burúkú lọ́mọ àti òdodo rẹ ṣe jìnnà gbòòrò ẹ̀sìn bí ọlọ́mọ mẹ́tàdínlógún wọ́n gbẹ́sẹ̀ kan àtọ̀ kó ti sẹ́yìn wẹ́rẹ̀ wẹ̀dà olóko níra olóṣì tó wọ́n ti lábá ní lójú tí ọmọ ìlú ọmọ kí ni tẹ̀sẹ̀ ń jalè o. ẹ gbọ́dọ̀ sí kéètì rẹ
nítorí mo rí pé ṣé mo parọ́ àbí mo sùn. Ẹ parọ́. Olùkọ́ bẹ́ẹ̀ ni ṣe wọlé kúrò èyí ń ṣe inú wọn dúdú. Wọn ò lè ké sí irú dúdú wọn wà wá nígbà wọn ò fẹ́ sọjà. Torí pé tó pé dúdú ètò dúdú ìyá iná wá wá àwọn tí ọmọ gbégbó kí ọ̀kan ní tìmọ̀ sáyìn pé àwọn tí ń wá bọ̀ yìí o. Pẹ̀lú sí pé wọ́n ó bèrè pé tànà ń tọ̀ dúdú rẹ̀ lẹ̀ ń wá. Torí pé kọ̀ rẹ̀ wà kò rẹ̀ ń tí ọkọ̀ ọ̀nù síta ní òtó òsì. Ibi ìṣó lórí burúkú ìrèlè. Dèbè jòjò. I like that. I know my father's house. Ah! Resemble Jack Daniel. That way she gone. My father have a money. Ah, my God! How long am I to taste your army? Ah! I'm talking you are out. Ah, I feel like sleeping. See my bed. Hello, January Buku get my. I have to go. All of this is for me. What do I have to farm? Stupid man, what do I farm? Ẹ̀rọ tí ń lo wíṣì ẹ̀ gan-an kàn má lè jẹ ni àmọ́ ẹni tẹ́yìn mi ẹ̀ jòrò ẹ̀ lágbára lọ́wọ́ àmẹ́ṣẹ̀ náà tọ́ra ni. Kí ló ń tẹ̀ fi jẹ́ kó páàkì mọ́tò tẹ̀yẹ̀ kan gbé wọlé. Kò kún iṣẹ́ jọ́ mi. Ẹ wo ìgbà tó ń bọ̀ ó lẹ́rù mọ́mí àti dádì ń bá òun. Ẹ wo ibi tó yí orí mọ́tò sí. Ó ní tó bá ti pariwo wọn á lè tètè wọbi wọn á máa sá lọ. Mọ́mì náìsì ṣé àwọn tó wọ́ọ̀sì jù. Olówó jẹ́ kẹ́ ẹ bí ìsìn róòdù. Mọ wọn tí ń ro fún un lówó. Ẹ wo ẹ̀yin lọ́kọ rí. Olórí kọ́ni tí ò bá ní fún yín lówó. Wọ́n jẹ́ sọ pé òun ní fẹ́ disappoint Ọlọ́run tó dá wọn. Ó dá ní báwọn fún yín lówó. Bá ti dé. Ẹ ṣe ọ̀nkú ẹ wá mọ̀ pẹ́ òkè ẹ ṣe gan ni sà. Èèyàn rẹ nífẹ̀ẹ́ èèyàn rẹ olórí burúkú olòṣì. Olè lọ́kọ rẹ nígbè pé ọmọ ọgbó ni kò lè nífẹ̀ẹ́ kápẹ́ńtọ̀ má. Nítorí ọlọ́ ìpínlẹ̀ àbíyamọ lónìí mẹ́nìkan tẹ́mọbìnrin yìí ṣẹ̀ tí kò gbé bẹ́ẹ̀ tó fi ọtí sí ọmọbìnrin yìí báyìí. Ó ga o. They just mind. Ṣé tí n bá rí àwọn èèyàn bíi irú eléyìí mo ò kí pìtì wọn. Ó lè wo pé wọ́n fi nǹkan ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹ̀san ló ń ké lórí ẹ̀ tàbí kó jẹ́ àfọwọ́fẹ̀ bóyá ìyá àti bàbá ẹ̀ wọ́n ti ṣe àwọn nǹkan burúkú ló wá ń ké lórí ẹ̀ bó ṣe wà yìí. Èmi ò kí pìtì irú àwọn èèyàn báyìí o. Pìtì ọ̀wẹ́ ní tásà máa ṣe. A pretty lady like this ó dẹ̀ sùn sílẹ̀. Náà ò ní jẹ́ ká ṣe o. Ó ga o. Kí ni nǹkan tẹ́yìn dúró ṣe ń bíbà? Àǹtí ààrẹ lánàá lójú ọ̀dà mi ni à ń pìtì ẹni yìí. Lélẹ́lẹ́ ń pìtì. Olórí burúkú ni bó ṣe máa ń ṣe nìyẹn. Bó èso ó ti mu tí orí burúkú rẹ̀ mú bàbá olówó ni. Àǹtí ẹ dájú. Bó ṣe máa mu títí ẹ káàkiri yẹn. Olórí burúkú ni. Ẹ bó ṣe wà yẹn. Ẹ ń kànú àbí. Ẹ jẹ́ kó jí. Tó bá jí tó kàn lájú. Orí yín báyìí. Kí ló máa ṣẹlẹ̀ o? Á bù yín bí ẹni ńlá yín. Tó bá wá ṣe pé kò kèsè bẹ́ẹ̀. Ẹ kọ́ sùúrù ẹ dúró tì tó fi máa jí. Bàbá olówó ṣe máa ṣe orí burúkú yẹn. Á bù yín débi pé ojú yín á bó. Ṣùgbọ́n nǹkan mo sọ fún ẹ mo ò kí pìtì irú àwọn èèyàn báyìí. Tí o bá ṣe pé mo fi mọ sí ẹ Mọ́mí. Àṣàkẹ́. Mọ́mí. Ṣé kò ṣe pé ẹ̀ jáde? Gbogbo ilẹ̀ lòdì ti yá nù. Ṣé ọmọ pa àbọ̀ mi? Ó yá yín. Ìgbò lẹ́yìn pèlú bẹ́ẹ̀ ń bọ̀. Ẹ tètè kúrò ní. Náà jí ni náà láti dájú náà ni.
kalẹ̀ dẹ́wọ̀n pé bí jìn náà nẹ̀sẹ̀ náà. Jìn. Mọ́mí ọ̀rẹ́ mi kí mọ́mí mi jàre Àṣàkẹ́. Mọ́mí wíwá ta wá báyìí. Èmi sì ní o, àmàdúró ti oṣù. No, oṣù kan báwo? Mọ́mí má dá lóhùn. I must spend 4 months. Kí ló jẹ́? Ó ní oṣù mẹ́rin. Oṣù mẹ́rin. Kódà bẹ́ẹ̀ fẹ́ lọ́dún kan yìí, àyè gbẹ̀ ò lè dé sí. Ẹ ṣáà máa wọlé bọ̀. Ilé máa wá jẹ bá ti jọ mọ́mí wọ́n kọ́ wá para mọ́ wọn jàre. Àdìgún, etí rẹ̀ mélòó? Méjì ni bàbá mi. Kí ló dúró lọ? Ọ̀rọ̀ ni. Ojú ọmọọṣẹ́ tí mò ń ṣe. Bàbá mi. Iṣẹ́ jagunjagun lẹ́yìn láàyò. Mo sì mọ̀ dájú sáká pé ògùn náà gbòǹgbò ti dátọ́ lẹ́nu ògbìn. Ọ̀kàrẹ̀ mọ̀jẹ̀ mòró òdì ọmọ agbọ́ ti kú yọ. Ọmọ yọkọ̀tọ̀ ní májì fa. Ìjọ ní ti jẹ́ fa ikùn ní òtóró gbogbo pẹlẹbẹ nínú aké ìkúyà mọ́. Ọmọ agúnyán dúdú fàlejò dúdú lórí ẹni dúdú ọmọ agúnyán pupa fàlejò pupa lórí ẹni dúdú. Ọ̀kàrẹ̀ ọmọ ọkọ là fi sóògùn ọmọ àlè. Mo rí ọtán lọ́mọ mi. Mo sì mọ̀ pé ìpò náà ní ìlú díẹ̀. Ó ṣe lè wò kó le tó láàrin inú ìlú tá a wà ní. Ẹni tí ó dùbú rẹ̀ lọ́nà ìlú tí ìlú. Ṣùgbọ́n gbogbo ń tọ́ bá ń ṣe pátápátá wọn kíyèsí mọ́fò lè kún. Kí ni mọ́fò lè kún? Bẹ́ẹ̀ kí ni a kó bọmọ jẹ́? Kó lè ní. Bàbá mi. Ọlọ́run mọ̀ jẹ́ àríláburú. Mo mọ̀ pé lórúkọ. Ilé ìgbórúkọ yín jẹ́ níṣẹ́jú kan. Tí o bá lè ṣe èyí tó yege gbogbo ohun tó ń wá nírọ̀rùn ló máa ń lò. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀. Àdìgún bẹ́ẹ̀ ni òde ìdàpọ̀ dáhùn lọ́wọ́ kan tọ́ka mi lò fẹ́ béèrè ìbéèrè kan o gẹ́gẹ́ bí alágbára nùwé bí bàbá rẹ̀ ṣe jẹ́ alágbára tó tíwọ náà tún jẹ́ ọmọ alágbára nùwé ọ̀rẹ́ mi ò rí pòlò ò rí pòlò rárá. Èmi ò rí pòlò. Ọ̀rí o. Fóònù bá ṣe tó lù. Yọ̀dà fún ọ. Bí bàbá rẹ̀ ṣe tó ń lù ẹ̀mí ló náà ń gbé ìsákọ́lẹ̀ wá fún bàbá rẹ̀ lójúmọ́. Ìbéèrè àkọ́kọ́. Adio, ìsákọ́lẹ̀. Àwọn ò gbé ìsákọ́lẹ̀ wá rí. Wọ́n gbé wá rí. Lọ́dún o tọdún tó parí àbí tó bá tún wá parí gan kí ni wọ́n ń gbé wá fún bàbá rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bùn. Adio, ọ̀rọ̀ rí òye mi. Bàbá mi sọ bàbá ẹ̀ ní ìṣèbálẹ̀. Mi ò pé nǹkan kan wá. Bí ò bá ṣe bàbá tí ìṣe baálẹ̀ tí ò ìṣọba ṣe bí èèyàn gidi tó ní kìmí láàrin ìlú ni. Wá wo èmi ò sì ń gbẹ́rẹ́ papọ̀ o. Torí jàgídíjàgan lásán tá a kàn ń bá kiri tá a ń ṣe láàrin ìlú yìí èyí nǹkan ni ó gbé wa níyì o. Ọmọ èèyàn ńlá ni ó láàrin ìlú mo fẹ́ jẹ́ kó já mú nǹkan kan mọ́. Bí ká mọ wọnú ilé wọn ká mọ gbé nǹkan jáde ká mọ wọlé kí wọ́n mọ gbé kí mọ gbà bí àgbà lọ́wọ́ mẹ́rin ká mọ gbà. Ọmọ ń gbà mí lẹ́nu o lè kọ́ jáde yípo ní ọmọ gbé mi lẹ́nu kí n sọ nǹkan gidi tá a padà ní tí ọ ẹlẹ́dàá wọ̀ ní kọ́ kó kọ́ yìí. Ọ̀rẹ́ wa ti pín yàrá tó ní lọ. Èmi àti ẹ ó ti di lá lórí òótọ́ ọ̀rọ̀. Ìlú mọ̀yè. Kábíyèsí omi. Èmi mo pè yín. Ọ̀rọ̀ àwọn onígẹdú yìí. Kí la ó ṣe pẹ̀lú àwọn onígẹdú yìí? Àwọn mo fi pè yín. Kábíyèsí ní ọ̀tún. Lukosi, Sámù. Ó sáré kábíyèsí sọ. Àmọ́ kábíyèsí ṣe é rọrọ̀ àwọn onígẹdú yìí. Àkàrà yóò jó ní o. Ká fi ẹnu ká dákẹ́. Ẹ wo ẹ má jẹ́ àpè ní àkàrà yóò jó wọn ní kò mọ́wọ́ ńlọ́lẹ́wù ẹlẹ́nu náà ló sì dàgbọ́ yẹ nǹkan tá a bá fẹ́ lásọ fún wọn ẹ pàṣẹ fún wọn pé tí wọ́n bá ti ń gégé Dubai kó máa fi gì ní ìbọlẹ̀ kó máa dàgbà sókè ní kó máa rọ́pò ìtọ́ bá gbé. Òótọ́ ló sọ orí sọ. Ó wọ̀n bọ́lá jẹ́ o. Bí ti báwo. Ṣé wọ́n gbàlagbà ni wọ́n yìí? Sọ̀rọ̀ tí mo sọ kì í sọ̀rọ̀ làákàyè mébí kábíyèsí ló mọ̀rọ̀ wá a sì dá sọ̀rọ̀ tí kábíyèsí mú wá. Òkú tó pa àwọn àgbà lé yín ẹ̀yìn méjèèjì. Ọmọọ̀rọ̀ gbọ́. Ó bà nǹkan jẹ́ o. Àlọ́ ọmọọ̀rọ̀ gbọ́.
kábíyèsí ẹ má bínú ẹ dákun. kì í sọ̀rọ̀ ọjà lásán sí. èmi náà sọ̀rọ̀ ọjà àmọ́ ohun tí mo rò bẹ́ẹ̀ mi ṣe ronú yàtọ̀ mo rí wípé ìṣe la fi ẹ̀tẹ́lẹ̀ tá à ń pa làpálàpá. ọ̀rọ̀ àwọn onígẹ̀dú lẹ̀ ń sọ ẹ sọ̀rọ̀ Gànrànjẹ́gbọ́n àti ọmọ rẹ̀ tó ń bàlújẹ́ ẹ fẹ́jú wo ohun tí ò tí ì kàn ohun tí ò tí ì wúlò tí ò bára mu. ọ̀dọ́ ní kẹ́hìn david làròdì wá sáyà fún wọn. mo kì í sọ̀rọ̀ ọjà. ní ìbọn wọn jà má jẹ́ ajá. ikú ló bọ lájẹ. kábíyèsí òótọ́ lè ṣàmúsọ lóòótọ́ Gànrànjẹ́gbọ́n oníbalógun yìí òun náà ló ń jà fún wa nù yìí akínlọ́wọ́ tó wá dé torí pé ó jà fún wa ọwọ́ sọ̀rọ̀ ẹ̀ di ọ̀sọ̀rọ̀ ẹ̀bẹ̀rù jẹ̀jẹ̀ sínú ìlú. ọ̀tún lúkọ̀sì sàmù àṣẹ mi rèé kò sẹ́ńtítà òfin ò lè gé ọba ní mi mo bá lórí ohun gbogbo wọ́n bí ìdá òfin ó gé. ṣé yóò gé balógun ni. yóò gé balógun àtọmọ rẹ̀. àtọmọ ẹ̀. gbogbo ilé wọn ìdá òfin ó gé. àwọn elélu àwọn alálẹ̀. wọ́n àwọn orúmọlẹ̀ ò tí ì lẹ̀ yìí. wọ́n bí ẹgbẹ́jọ pẹ́ o. èmi ni mo bá lórí ohun gbogbo. gbogbo ìbẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. kábí kò sí ni mẹ́ta ni ó béèrè. ó ṣe. wọ́n ìdá òfin ó gé. ìgbésẹ̀ ni ẹgbẹ́ mọ́jà mọ́jà. wọ́n. lórí ìbéèrè kẹsàn-án ṣe rí nínú ìlú tá a wà yìí n ò ní fẹ́ kẹ́ ẹ pàṣẹ àgbẹ̀ ibi tí n bá ní kẹrin sí ibẹ̀ ní kẹrin sí pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Kọ̀rọ̀jọ́gbọ̀n ń ṣe ẹran tó rọ̀ ìka ènìyàn ni o lótìtọ́ ti ṣe ìlú lóore àmọ́ a ṣe ìlú lóore ìyẹn olùkọ́ tó máa tún á sí ìlú kàlàkàlà àmọ́ àwa gan wò nà ni ó dìgbò bá jó tẹ́ ká tó sọ̀rọ̀ mo fẹ́ kó o ṣe déédéé kó o ti sọ fún ọ̀rẹ́ rẹ̀. ṣé èèyàn ò lè fi èzè ni ṣé bá lágbára ni. Màá mi. ìtọ́rẹ̀ mi náà sọ pé kẹ́yìn náà lọ kojú ẹ̀ gẹ́gẹ́ bí alágbára tẹ́yìn náà jẹ́. àti kojú ẹ̀kọ́ ló dáa a fẹ́ kó jó tẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan nígbò bá jó tẹ́ yóò dá mi mọ̀ bí ọ̀ràn mi kojú báwọn lọ àdékọ́ mi tuntun lè fẹ́ bẹ̀rẹ̀. gbogbo òbí mi kí ọ pàápàá kábíyèsí mi fi ìsàdá nítorí fún àfọmọ nìyẹn ṣe fún gbogbo ṣẹ́ takuntakun tó ṣe fún wa nínú ìlú. ọlọ́run wà lẹ́yìn àbọ̀ olódùmarè tó dájú yóò sì wà lórí èmi kọ́lẹ̀ bá dúpẹ́ fún olódùmarè bá dúpẹ́ fún torí òun ló tì mí ń tì tó jẹ́ ìjàmbá sẹ́yìn lórí gbogbo àwọn ọmọ ọgọ́bà bẹ́ẹ̀ ti ẹ́ ló kù bá. bẹ́ẹ̀ ti ẹ́ ẹ̀yìn Kọ̀rọ̀jọ́gbọ́n ó tún wá àkùkẹ́ nìkan. ẹ sáà wò. ẹ wò ó kábíyèsí nínú wípé ọmọ rẹ tó ń dàrú láàmú tó ń fìlú káàkiri tó ń hùwà burúkú nínú ìlú yìí Kọ̀rọ̀jọ́gbọ́n kábíyèsí ní sọ fún ọ kó o pé kó tọwọ́ ọmọ rẹ bọ́tọ̀. wọ́n ṣépè fún yín èyí ti ṣe kí ló wá dé rí wọ́n ràn àbọ̀ ọ̀rọ̀ rẹ. kò tí ì tó bá wọn. kẹ́pẹ́ pọ̀ ní yaba rán oníṣẹ́ lójú sẹ́jẹ́ kẹ́sì jẹ níwọ̀n ẹnu ẹ̀tẹ́gun olóyè máa lọ lé rẹ. máa lọ kó lé mi. òun ti sáré o. ẹni àbátàkà ìràdùpà kí a ní ṣe yín rí kí lọmọ mi ìbá ṣe fún yín tẹ́ máa bẹ kí ní ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ tẹ̀sù sí lẹ́tẹ̀. ẹ kó sì kúrò afẹ́fẹ́ ṣòfò dànù bẹ́ẹ̀ bá kọjá iye yín ti yín ọ̀ta wọ́n bá ti ń jẹ́ lójijì. gbogbo mo ti ṣe torí ọjọ́ la àjọ náà ní ọ̀rẹ́ mi. wo ọ̀rẹ́ mi wo àìmọye ọjà ìjẹ́ ọjọ́ ọjà ìjẹ́ pé olúwa rẹ̀ máa ta dáadáa tó ń wí. má wo ohun tí rẹ ó jàre. ọ̀rẹ́ mi èmi sá lọ sọ́jà lọ́la torí mo ti múra lẹ̀ ó ti gbá báwọn tí má sì ti tọ̀jà dé lọ́la àríra jẹ́mi ọmọ ìgbàna bí lọ. ibi ló fẹ́ gbà fún ọmọ ní orin gbé ibi ń pọ̀nà wò má jẹ́ ká gbà bí o jẹ́ ká gbà bí. ẹ ǹlẹ́ mo wà ń gbọ́rọ̀ yín. ẹ dákun ṣé ẹ̀yin ni bàbá Ògúndá. Ògúndá èmi náà ní ẹyẹ méjèèjì jáde ẹ dákun láti bo. láti ìlú wa lọ́wọ́ ni láti ìlú wa ẹ̀yin lẹ́yìn Ògúndá. èmi gangan l'Ògúndá
ẹ dákun mo fẹ́ kó fún wọn náà. kó ọ̀rọ̀ tá a fẹ́ sọ kó lè rọ̀ wọ́n létí. owó nù àwọn bẹ̀yìn tẹ́ ní o. ẹ wá bẹ̀ mí ẹ dákun irúṣẹ́ wo. ẹ kọ́kọ́ gbà náà. mo ti kọ́kọ́ gbà náà ẹ dákun irúṣẹ́ wo. bàbá Ògúndá ẹ wo nínú ìlú wa ni o ṣe rí balógun ìlú wa la fẹ́ kẹ́ wá bá wa kó gbòdà kẹ́ ẹ jẹun àtẹ̀bí o àtàrà rẹ̀ kẹ́ ẹ jẹun tútútútútú ọkẹ́ rú báyìí. ṣé ẹ rí balógun nílùú wa kò já fẹ̀dọ̀ lórí òróòro ìjẹ ní ṣe bí ìgbà tó yẹ pé òun nìkan ni òun nìkan náà òun nìkan ni náà wá ní kẹ́ ẹ dákun kẹ́ ẹ wá bá wa gbà wá lọ́wọ́ ẹ̀ kẹ́ ẹ bá wa jẹun tẹbí taratara kẹ́ ẹ bá wa jẹun ẹ̀ ń kú lókè pẹ́. ẹ má sọ̀rọ̀ jù. agbára dé iṣẹ́ rí yàtọ̀ fún Ògúndá tí mò ń jẹ́ ẹ má jẹ́ ń tàn yín. mímí ayé o. kò sẹ́ni tí ò lè mí o tí n bá ní ayé báyìí. yàtọ̀ fàyè ṣé bẹ́ẹ̀ ni balógun nìkan ni kí n wá mì. àti àwọn ẹbí rẹ̀ àtẹ̀bí rẹ̀ ṣé kí n sọ dèrú ni àbí kí n sọ lù yín dèrú papọ̀. ìlú ogun tẹ́lẹ̀ ń jà kì í ṣogun ẹnìkan ogun gbogbo ìlú ni mo máa ń sọ gbogbo ìlú dèrú ni ìwọ lẹ fẹ́ mẹ́. ẹ má sọ ló wa dèrú o ilé balógun la ní kẹ́ ẹ bá wa sọ dèrú òun àtẹ̀bí rẹ̀ tẹ́ ẹ bá ti wọnú ìlú báyìí ilé balógun ẹ máa kó lọ tààràtà. ó ti tán. ẹ lọ bá wa jẹun. ó ti tán ẹ máa lọ. ẹbí mi lẹ tí a lọ́wọ́ tá a gbé wáyé yóò kéré o tẹ́ ẹ bá ti bá wa ṣiṣẹ́ wa tọ́ ní ẹ̀wọ̀ tẹ́ ẹ bá pa balógun. ayọ̀ èyí gbọ́dọ̀ bẹ́ẹ̀ sí ní nǹkan yẹn máa ń gùn mí. bàtà lówó yẹn ọdún. ogun ti ń gùn bẹ́ẹ̀ pé kí n máa bọ̀ ní ìsinmi kí wọ́n bá yín ja ogun balógun yín. ó kù sí yín lọ́wọ́ ọwọ́ yín ló kù sí báyìí. ẹ ti gbọ́. ẹ máa lọ ẹ máa lọ fi mílẹ̀ fún balógun. ẹ béèrè ìlú tá a ti. ẹ wo mo ti mọ̀ lù yín mọ̀ mọ́ ọkọ̀ lù yín àti inú mọ̀ràn lè mi ṣẹ̀gbọ́n ṣe bí ìlú yín ni kí ló kọ̀ lù yín yàpọ̀ fún mi. ayédè ayédè ni mo ti mọ̀ ẹ máa lọ. ayédè ni. ẹ máa lọ. tẹ́ ẹ bá ti wọ̀lú ẹ̀ wọ̀lú ayédè àní ẹ máa lọ. kò pẹ́ méjì. ẹ wo bàbá ẹ ṣàánú wa o ẹ ṣàánú wa o. mo ti gbọ́. torí ẹ ló fi jẹ́ ká wá bẹ̀ yín sẹ́ o. ṣé bó lóye ni olóyè ni ẹ máa lọ olóyè ìlú mo ti gbọ́ ṣé ẹ ti gbọ́ mo ti gbọ́. ẹ máa lọ. yẹ́jọ̀ ọ̀run lágbà ń ságà ọbẹ̀ yọ́jọ̀ ọ̀run lágbà ń ságà ọbẹ̀ ọlọ́dẹ tó rògùn tí ò mẹ́ràn bọ̀ yọ́jọ̀ ọ̀run lágbà ń ságà ọbẹ̀ yọ́jọ̀ ọ̀run lágbà ń ságà ọbẹ̀. ẹgbẹ́ náà nǹkan ṣẹlẹ̀ láyé owó rẹ̀ èmi Ajagunta ẹ dákun àbí àbógun tí bàbá Ṣàngó ṣe fún mi tó ní kí n lọ fi wẹ̀ lódò àsóògùn àwúrẹ́ ni owó wa bá mi lé fúnra ara rẹ̀ láì ṣe pé mo ń gbọ́ owó lọ fúnra mi owó sì ń bọ̀ ó sì ń rìn bọ̀ àwọn méjì wá gbowó wá fẹ́ mi ajé wọn létọ̀ mi wá mi ò bá tó ló bá mi sílé o ọwọ́ kì í pẹ́sà kéékèé o ojú má rí di gbogbo ara lògùn rẹ̀. Àṣàkẹ́ Àṣàkẹ́ sínú tó máa kàyàn lóhùn tó bá bọ̀ kó pọ̀rẹ́ rẹ dání ọjọ́ pọ̀rẹ́ rẹ. Àṣàbí Àṣàbí mọ́mí ń pè wá ọkùnrin máa bọ̀. Àṣàkẹ́ o. Kí ni máa bọ̀ darí kò ní ṣó? Àṣàkẹ́. Kí ni? Kí ló ṣe? Kí ló dé? Oṣù kí ni yé ṣeré jàdí tó bá ń ṣe lóko pọ̀. Kí ló lọ́wọ́ sí? Ṣé bá lọ wà nílé ni? Wo mi? Kí ló wọ́ mi? Kí ló wọ́ rẹ̀? Tó ṣeré ni mọ́mí ó ṣeré ni náà mọ́mí ó ṣeré. Ní sọ́kò jáde pápá mi. Ó ti dáwọ́. Mi ìlú náà. Ó yára mi rí nù. A ní kí pé ẹyẹ kọjá níwájú mi nísinsìnyí. Ẹyẹ. Mú mi rí nà. Ẹyẹ kọjá wájú. Mú mi rí nà. Mo wọlé. Inú ọ̀rẹ́ mi ẹ̀. Ó yẹ ní sọ́kò ọ̀rẹ́ mi. Mọ́mí tó ṣeré fún mi ní. Mọ́mí. Báàmì, kí ni ìyàtọ̀ láàrin ewé ìbòjìjẹ àti ewé làpálàpá? àwo èyí ti ṣe ìyàtọ̀ láàrin wọn báwo mo kí lòun lò bó tún jẹ òun làpálàpá ìkan náà ni òun náà ní jẹ́wé ìyálóde. Orúkọ rẹ̀ sápọ̀ bàbá ni.
bí ṣe rẹ̀ ṣe pọ̀ tó lórúkọ rẹ̀ gùn tó jù bá ná lórúkọ mi lẹ́yìn náà àwọn kan ń pè ń wàrò àwọn kan ń pè ń wọ̀rọ̀ àwọn kan ń pè ń dìrẹ̀ àwọn kan ń pè láyíyan oríṣiríṣi èdè lórúkọ rẹ̀ ló mú mọ́ra. ẹ̀yin tí ọba rèé o kí lọ́ba pé mo ṣe. bàbá ẹ̀yin kọ́ Àdìgún ọmọ yín ni ọba ní ká mú wa. kí èèyàn kó ṣe. ọba ló fẹ́ rí bàbá. ẹni tí ò ṣe wọn èsì kì í rìnrìn fúra tẹ̀lé wọn. bàbá mi ṣe báwọn àgbà kò wí wọn ní ṣẹ̀fẹ̀rẹ̀ ò ṣe fọ̀pọ̀n jagunjagun ò ṣe bọba mú. àpè ló ń lọ kì í sọmọ tẹ̀lé hàn kankan yìí sí ọ. bó ṣe ní a fẹ́ fi ọkùn sẹ́ni ṣé kìí ṣe pọ́mọ ìtúnṣe kankan tó lè. wọn ní ṣàánú mi ẹlẹ́dùn àgbà mi lọ́wọ́ àkànní mo ti kìlọ̀ fún ẹ wọ́n gbà wá ní ilé kọ́rọ́ ọjọ́ gbàgbà tó lọ gbà bẹ̀ kọjá kí ló bá máa ṣàánú mi kó ṣàánú. àgbẹ̀tọ̀ ọ̀rẹ́ mi. èsì ọrí àti àwọn àrùn odò ká sùn mo sì àwọn adódò látàárọ̀ kí ló ṣẹlẹ̀. àbúrò rẹ̀ ó bá arákùnrin kí ló ṣe. ó wá ní ilé kọ́rọ́ ọjọ́ gbọ́ ní ọlọ́gbà mi. ó sọ pé ọmọ gbàgbẹ́ kọjá o kìlọ̀ fún. mo kìlọ̀ fún un. ilé kan jọgbọ́n tó sì mọ̀ pé kò sẹ́ni tó bá gbàbẹ̀ tó yìí a nígbà mo fẹ́ gbàbẹ̀ lọ́rọ̀ mi bá ní ọjọ́ mọ́ gbàbẹ̀ kọ́ mọ́ bá fi kúṣẹ́ fàjẹ́ tí mo mú nígbà náà kọ̀rọ̀ báyìí bí mi ò ṣe gbàbẹ̀ mọ́ náà. kílé dùn ayọ̀ àṣàánú wa o àti kílé dùn àṣàánú wa o. títí àgbà tó lọ gbọ́ wájú lé ọmọ ọjọ́ gbọ́ kọjá tó dùn àwọn àrẹ kalẹ̀ wáyé kò ní kú fún ọmọ láti. kílé dùn àṣàánú wa o báwo ló ṣe wá sí ọgbà ara ọmọ yìí ó lọ díẹ̀ o. mo ṣe tí ọpẹ́lọpẹ́ ilé tí mo fi pa láàárọ̀. ó ní ẹ̀rọ lera. òun náà là ń lò ó. òun náà là ń lò kí la máa ṣe ti báyìí wọ́n lọ. lẹ́nu àbá ìṣàlẹ̀ àkànlé ṣàánú mi. ṣàánú tí ó ṣe ọ̀rẹ́ mi mọ́ bẹ̀rù lọ́lọ́ ilé gbà kò sí kankan tí ó ṣe yóò gbádùn yóò gbádùn yóò gbádùn lọ́lọ́ ilé gbà. ojúkọ ẹ̀pọ̀ ojúkọ èrò ní òjò wá bẹ̀ ọ́ olóòjò wá bẹ̀ ó ṣàwà dúró pé èmi ní sọmọbìnrin yìí. rọra kí a máa wọnà dáadáa má bọ̀ fún mi gbọ́. bí ti ń pa mí oúnjẹ tó fún mi láàárọ̀ nìkan ló ṣì wà nínú rẹ̀. má bínú máa tó délé. tó dènà pé mo máa ń tètè jẹun. ibi ilé náà là ń lọ a máa tó délé. igi tó fún mi gan tí ń gún mi ní gbogbo ọrùn. ẹ má igbó ni gbogbo bẹ̀rẹ̀ tó gbọ́ báyìí. igbó ni bẹ̀ kí a máa rọra rìn. má tó délé nìṣó ìwọ náà rìn kí a kò gbẹ́sẹ̀ ńlẹ̀. níbẹ̀ ni rọra. wọ́n fún lójú. ibi ń pa mí. má jẹun ìwọ àti ibi yìí náà ni. má ṣùgbọ́n òun gbólóhùn ń lọ bá títì nínú ọ̀nà rẹ̀. à ń pọ̀rọ̀ yìí lówè òun la ronú ṣé bá àti máa wò nínú ìlú yìí ni tí kọrọjọgbọn àtọmọ rẹ̀ ò ní jẹ́ agbádùn tí ò ní jẹ́ ká fẹ̀dẹ̀ lórí òróró kọrọjọgbọn ò jẹ́ agbádùn nínú ìlú ọmọ rẹ̀ Àdìgún òun náà tún jalè àwọn olóyè sì lajú sílẹ̀ wọn ò sì rí nǹkan kan ṣe sí àmọ́ mo mọ̀ pé tó bá jẹ́ pé ọmọ aborí ọ̀fẹ́ kan òun ló ń wúrú wà yìí wọ́n á ti rí nǹkan ṣe sí. ṣe báwọn àgbà bọ̀ wọ́n wí pé ntójú ò bá rí òun lè wojú ntójú bá sì ti rí sótú yẹ kó jẹ́ ìwojú mọ́ ni. ibo ọ̀rẹ́ mi ní ọ̀sẹ̀ tó kọjá lọ mo lọ sí ọ̀dọ̀ Àpèkẹ́ nígbà àwọn òdèlé rẹ̀ mo bá ọmọ rẹ̀ tí ń sójòjò lọ́wọ́ ǹjẹ́ kí ló á sọ ọmọ yìí ó ní ọmọ òun kọjá níwájú ilé kànáńjàngbọ́n ibẹ̀ lọ́mọ ti ṣàgbákò àìsàn tó ń ṣe. ẹ̀yin èèyàn mi àfi kélédù àgbà wa o ṣùgbọ́n níbi tá a bá fàgbà sí kì í bàjẹ́ ibi àfàgbàṣẹ́ lè mọ̀ tí ń bàjẹ́ báyìí elédùn ànìkan ṣoṣo tó lè gbà á lọ́wọ́ kọrọjọ́gbọ́n àtọmọ ẹ̀ o kó wá bá wa tún ìlú ìṣe ni o. elédùn ẹ̀ wá bẹ́ẹ̀ ni àmì o. Aṣáájú òfò òníran mi ì rí kankan. òbúrú bẹ́ẹ̀ ṣe bá là ọmọ inú àlà
bọ́ọ̀yọ̀ bá là ọmọ ní orí àáyá kedere ni ó yá kójú inú rẹ̀ là ó yá lajú rẹ̀ méjì. ń ta mí màmá. ó yá mo ní ọ̀la. mo ti rí náà. má jẹ́ kí wọ́n fi kí n bẹ lára rẹ̀ má jẹ́ kí wọ́n fi bà ọ́ láwọ̀dì ẹnu rẹ̀ má jẹ́ kí kó bá ọ. torí bọ́rọ̀ bá pọ̀ lápọ̀jù a máa ṣe ẹ̀gbìndín ara ní fìtà ọgbọ́n bá kọ sọ́ra fáwọn ọ̀rọ̀ ẹnu rẹ̀ láti máa sọ má jẹ́ kí wọ́n mẹ́jọ rẹ̀ wá dọ̀ mí máa wù ọgbọ́n bá. bàbá ṣé kò jù bẹ́ẹ̀ lọ. kò jù bẹ́ẹ̀ yẹn náà lọ. ẹ ṣé mo dúpẹ́. àbí kí ni à ń ṣe à ń gé lọ́wọ́ tó ń bọ̀ ká àbẹ́rẹ́ nǹkan a jẹ́ pé gbogbo tí mo sọ fún ẹ̀yin etí rẹ̀ ló bọ́ sí sásọra mo nírú rẹ ni. wọn kì í sọ̀rọ̀ ẹ o. tí o ní kó lè ní. mo mọ̀ pé ó lè ní ọmọ kọranjọ́ gbọ́mọ balógun ìlú wa yìí ni. mo wọ́n kì í sọ̀rọ̀ ẹ tí wọ́n bá sọ̀rọ̀ ẹ tó bá fi lè sọ pípa ni ó pa ọ́. ẹ fọ́ ní sà èèyàn jalè ẹni ká máa sọ ẹni òfin parọ́. ìdálù ní ìṣèlú ìlú wa yìí tó bá fi lè sọ̀rọ̀ ẹ pípa náà pa ọ́ kò ṣeé sọ o. mo ní ojú mi èmi ò mi mọ̀ ọ́ kan mi kì í parọ́. àní wọn bá wọn sọ̀rọ̀ ẹ wọ́n pa ọ́ ni o èmi ò mọ nǹkan kan pa rẹ̀ mi ò mọ nǹkan kan o. lọ́dún wà ní. àwọn àtàwọn àlè gan àbárí gan àgbọ̀dọ̀ sọ̀rọ̀ ẹ̀ síta. ẹ lóòótọ́ náà. àgbọ̀dọ̀ sọ̀rọ̀ ẹ̀ o. kóbi sí wọn lè gùn ẹ lóòótọ́. bí mo ṣe rí nìyẹn o kábíyèsí. lọ ṣe wé eléyìí nínú ìlú tọ́lọ́ba tó níjòyè ó fi mú dánrin. ẹ tiẹ̀ wò ká tiẹ̀ ló fi ó fi dídà tì mí. gẹ́gẹ́ bí àtọ́ òbí mi. ọmọ balógun ni. ẹ ń bọ̀ wá jọmọ balógun kọ́. bí ó bá dùn bí ó bá kú kọ́. kò ṣe wá ní kú kò ṣe ní kú yóò kú fífi. ọwọ́ ọmọ alágbára mọ̀ ní. ẹ̀yin ìlú mọ̀ye. ẹ wo bí àṣẹ mi rèé wo bí àní sọ pé torí pé ẹ̀gún gbọ́mọ awo lẹ́sẹ̀ ká lọ yọ lọ́sẹ̀ ọmọ ọ̀gbẹ̀rì wo bí ìjọ mélòó ni ìjọ méje náà ọjọ́ méje ni ọjọ́ méje ni ká. wo ọ̀tún ẹ lọ pe abẹ́ ilé òun láti bọ̀. yóò ṣe nínú. kádẹ́sì. kò sí èkó sáyẹ̀sì gbé o kò ṣe wá ní kó. mi ò ṣe kò ní já fún wọn wọ́n fẹ́ pa mí ni ọlọ́run ló kó mi yọ náà. Àṣàbí mama lọ sọ àgógó ẹnu rẹ tòun tó kàn lọ́wọ́ tó kàn lẹ́sẹ̀ tó mẹ́rù ẹlẹ́rù tó fà lọ́wọ́ tó gbé lórí tó wá fa tiẹ̀ lọ́wọ́ gẹ́gẹ́ kí ni tó mú ọ Àṣàbí lọ sọ̀rọ̀ ẹnu ara ẹ kọ lọ wá àgádágodo kó fi ti ẹnu rẹ ní kọ́kọ́rọ́ tí ìbá ṣe pé o ò gbójú fífọ́ dé yìí wọn ò ní dá sọ̀rọ̀ rẹ torí ọ̀rọ̀ ẹnu rẹ gan lágbára. mo mi ṣé kí n máa parọ́ ni. mọ̀ parọ́ ṣebí wọ́n tún gbóhùn tó tún jojú lọ wọ́n gbé kú ọ. lóhùn ní jù. so wá ara àwọn alágbára àlùwà tí ó ṣe filenge láìpẹ́ láì jìn owó tó bá ń wò ràn lọ́wọ́ ni nígbò bá wá ọwọ́ pálábà rẹ̀ sí báwọn kò lọ sádùúgbò ẹnu rẹ̀ torí ibi kọ́ orí ọ̀hún tó tún yàn padà sí. iṣu bébí lórí ọ̀rọ̀ ọ̀rọ̀jọ́gbọ́n tí mo tún lé fún ẹ lórí rẹ̀ mo ṣe ìlọ́ àti bó ti tó tí mo fẹ́ ká jọ pé ojú ọ̀rọ̀jọ́gbọ́n. mo sì fẹ́ kí o fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi láti lọ lùbàjá gbogbo ológun tó o bá wá mọ̀ pátápátá ní jagunjagun bíi tiẹ̀ tó jó lórí ogun mo fẹ́ kó bá ń kó wọn lọ́wọ́ kò jù bá wọn lọ. ìyálóde èsì balógun ìlú rẹ̀ ní kànáńjọ́gbọ̀n àti pé bó o ti ròyìn kànáńjọ́gbọ̀n fún mi èèyàn ròyìn dáadáa ni mò ń gbọ́ lára kànáńjọ́gbọ̀n tó sọ
bíi pé ẹ̀gbin kéékèèké ti ń wọlé Kàràjágbá ò jẹ́ kẹ́gbin kankan ta lùlú yìí kò sì jẹ́ kógun kankan wọlé kí ló wá dé kí ló ṣẹlẹ̀. kò ṣeun ebi wọn lẹ́ni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di rẹ̀ gbọ́ lótìtọ́ èmi mò ń pariwo pé Kàràjọgbọ́n gbìyànjú fún wa nù ìlú wa àmọ́ bó ṣe gbìyànjú tó kò jẹ́ kí gbìyànjú rẹ̀ kò yọ rárá ṣe ní gùn wá gàlégàlé ní ìlú àkọ́kọ́ ọmọ rẹ̀ ń fẹ́ wọ́ bẹ́ẹ̀ ni ẹlẹ́ẹ̀kejì bàbá ò jẹ́ kí ìlú sinmi ó sọ wá di pé ó ń ṣe wá ó tún ń gbà wá ẹlẹ́ẹ̀kẹta ọmọ mímọ́ rẹ̀ rẹ̀ wálé Kàràjọgbọ́n dẹ̀ sí ó sì gbowó ojú méjèèjì ó gbà lọ́wọ́ rẹ̀. ṣé kó máa kú lábí aṣọ àwọn máa rí wo òun ẹgbẹ́ ọ̀gá gbàsọ ní gbàsọ lọ́hùn aṣọ mọ̀gàmọ̀gà lára ọ̀gá. wọ́n ọmọ tó ta kọ́ mọ́ mi mo rí ọ mo sì ń bẹ̀ ọ́ wò lójijì mo ń bẹ̀ ọ́ wò lójijì mo rí ọ tán wọ́n máa ń ojú tó fi ń ríran tó fi lọ rèé takọ́ mọ́ mi ojú náà kò lágbárí ilẹ̀ náà. kí ló wọ́n wọ́n ṣeré ni wọ́n yóò ṣeré ni náà wọ́n yóò ṣeré. ní sọ́kò jalè bàbá mi. ó ti dáwọ́ mi ìlú náà. ó yára mi ìrí nù. àní kí pé ẹyẹ kọjá níwájú mi nísinsìnyí. ẹyẹ. ọ̀rọ̀ yìí ó tóbi o kò ṣeé fọ̀bẹ bù ẹ̀gbọ́n ọ̀rọ̀ yìí tóbi kò ṣeé fọ̀bẹ bù. nínú ẹsẹ̀ tó sẹ́yìn nínú. kẹ́sẹ̀ ń ẹ kò burú Kàràjágbá mọ̀ fóun ti kò nǹkan èmi Àjànàkú ọ̀rọ̀ bìtì wọ́n lu ní mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹ́ kí olókùn padà Kàràjágbá mọ̀ mí wò mí ìyálòdì Àdùnní má wulẹ̀ tẹ̀lé mi lọ ìwọ́jú wo ilé Kàràjágbá èmi ó rè é mú Kàràjágbá bí òrò mọ ẹbí ẹlẹ́yìn ìyá rẹ̀ ní wọ́n mú wa bá ọ. èmi wà ní jáse bá a jọ fojú rẹ̀ nítorí mo ti sọ pé ọjọ́ tí ọjọ́ kan bọ̀ tó gbè ní rẹ̀ ń jọ rìn àwọn. tó bá jẹ́ bẹ́ẹ̀ ló fẹ́ wọ́n fẹ́ràn Kàràjágbá yílẹ̀ Kàràjágbá ológìní ni tó fẹ́ máa ṣe bí ẹkùn kò lè jẹkùn láláyé o. gbogbo ọ̀rọ̀ tó sọ yìí náà lèmi náà gbọ́ mo ti wá rí àmọ́ àwọn ológun tó lórí ológun tó ní imú ké sí èmi ò ké sọ̀wọ́n balógun òdú tá a jọ ń jagun ta wọ́n wà gẹ́gẹ́ bí ìyálòdì ìlú kan á wà sí ọ̀lẹ́ yìí. olùkóso ayẹ̀kújayé mo jẹ́ o ètù náà lú ògiri oko dọ́dún ọbí ọlọ́ọ̀kọ́ àtàrí ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ gíga tí wọ́n ìbọ̀rága ó ní ní ìtumí ìwọ́ ṣẹ̀jẹ̀ ẹlẹ́kùn sunkún òun sunkún ẹ̀yìn èmi Àjànàkú bí mo ṣe ń ṣe ní gbogbo ìgbà wọ́n tún ti pè mí o iṣẹ́ mi ní owó mi ní o ogun jíjà yìí náà ni kó o jẹ́ ń lọ ọrẹ kí n bọ̀ ọrẹ Kàràjágbá ní ń wá mú wọ́n mọ̀ pé akọni ni akọni sì lèmi náà ìyálòde ló ní wá báwọn bá Kàràjágbá jà ẹ wá gbọ́ báyìí o ẹ má jẹ́ kójú ó tì mí o nítorí àdúlọ àdúbọ̀ lọ́wọ́ yẹn nù ẹni àwọn yàgbá oníyàgbá àfìyẹyẹ pàṣẹ adékun Ọ̀rúnmìlà tó lòun ó deku wọ́n ní wọ́n má deku nítorí àwọn máa dẹ̀tẹ́ ń bẹ lẹ́nu ọ̀bẹ eku ni wọ́n ń pa ẹtú ní àwọn yàgbá oníyàgbá àfìyẹyẹ pàṣẹ adékun Ọ̀rúnmìlà èyí tó lòun ó dẹyẹ wọ́n ní wọ́n má dẹyẹ nítorí àwọn máa dẹ̀tẹ́ ń bẹ lókè ọmọ ẹyẹ ni wọ́n ń pa kiri àwọn yàgbá oníyàgbá àfìyẹyẹ pàṣẹ adékun Ọ̀rúnmìlà tó lòun ó dẹja wọ́n ní kó má dẹja nítorí àwọn máa dẹgèrè wọ́n ń bẹ lódò ọmọ ẹja ni wọ́n ń kó kiri èmi Àjànàkú mo wá ní wọ́n díjẹ nítorí oríkì fọ́jẹ́ ẹ̀dọ̀ kì í dùn ún bọ́lá báyìí tó kì ní jagun àlọ́bọ̀ o kémi kí n jagun kí n ṣẹ́gun kí n kẹ́rù kí n kẹ́rù tó bá jẹ́ bẹ́ẹ̀ bí mo ṣe ń ṣe tó ń jẹ́ òye mi jọjọ o. Èsì ẹni tó nílé ayé tóun ò dáa ni kí n má lọ yóò di kókó mo mọ̀ pé yóò di kókó
mo mọ̀ pé yóò di kókó òun náà mo fi wá bá yín kó má bàa di kókó òun mo ṣe wá yìí o kí n mọ èyí ẹ ṣeun tó mo wá lọ báyìí o ẹ jẹ́ ìmú karajọ́gbọ́n ni síkúnbọ́lógì níṣẹ́ ń bẹ́kú láàrin ilé ẹ jẹ́ ìmú karajọ́gbọ́n ni o ó lè ní karajọ́gbọ́n ó kó jọgbọ́n karajọ́gbọ́n o ẹ dáhùn mo lọ rẹ mo bọ̀ ọ́ lẹ́nu tí gbọ́ bá di gágá tó bá di gugu èmi ò lọ wọ́n padà bọ̀ bí Karajágbó ò bá ṣe mú èmi ò padà wálé kò burú ẹ ṣeun o ẹ ṣeun o ẹ ṣeun o ó dìgbà kẹ dáhùn o ẹ ṣeun ẹ ṣeun. Omi mi kan kì í milẹ̀, nǹkan kan kì í sọ̀rùn, omi kì í pẹ́ja lórí orí ata kì í fọ́ lọ, nǹkan kan ò ní ṣe. Ẹ gbọ́ bá ẹ máa lọ. Ẹ ṣàánú bàbá ẹ gbà wá ẹ má jẹ́ kó gbó pa wá báyìí bàbá. Ogun ò lè kó ní níwọ̀n bá àgbà tí irú wáyé bẹ lókè ìgbẹ́. Ogun gbógun tó bá wọ̀ ní ìlú òtún. Ajá kíkọ́ ni wọ́n yẹn dúró. Ẹ máa lọ. Ẹ̀yin ẹ̀ṣọ́. Etí yín mélòó? Kílẹ̀ fi ń gbọ́. Ó ti dé lẹ́nu owó lọ jíra.
ẹ̀yẹ gba báyẹn lọ rẹ̀ pàdé mi ní. Bọ́lẹ̀ dogun kọ́dọ̀gún. Bọ́lẹ̀ dìjà kọ́dìjà. Bọ́lẹ̀ dogun kọ́dọ̀gún. Bọ́lẹ̀ dìjà kọ́dìjà. Òjò pẹ́wé gógó. Bọ́lẹ̀ ya tó yọ. Ọyá bọ́lẹ̀ dogun kọ́dọ̀gún. Bọ́lẹ̀ dìjà kọ́dìjà. Amúlẹ̀ ìyá ọmọ èríkó ìsákọ̀ ọ̀nà tó afẹ́fẹ́ ńlá ìjì gbé mi nínú afẹ́fẹ́ wà yìí. Òjò pẹ́wé gógó. Bọ́lẹ̀ ya tó yọ. Bọ́lẹ̀ dogun kọ́dọ̀gún. Èrò ọ̀nà tí ń lọ ewé o. Ara wájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹgbàá. Olóògbé o, alájàrin, alájọpọ̀, ó yá ẹgbẹ́ mi. Bọ́lọ́dì ni wọn tó fẹ́ ṣe bí ẹkùn kò lè ṣe bí ẹkùn láéláé. Wọ́n gbà ń bẹ̀. Wọ́n jẹ́ ní wọ́n rú. Ẹ̀yin sọ. Ẹ farasin. Farasin. Ẹ̀yin wọnú o. Èmi lọ wọnú ilé mi wá bá ìwọ obìnrin. Ilẹ̀ mú ọ lónìí. Èmi. Ó ti gòkè gbogbo lẹ̀. Kò ní ìrànlọ́ ayé. Ó ti já ebirin náà yọ ó ti lọ́wọ́ kó o gbóòórùn ebirin. Èèyàn tó lu wèrè kò ní bára lé mọ́. Ìwọ́n ti lu wèrè kò lọ́yọ̀ òsì ní ebirin. Níwọ̀ ojú kan tó kù òní ni mo gbà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Tọ́jà bọ́ fún ọ. Èmi ẹ̀dá ń tiẹ̀ lódù. Eléṣì ẹ̀wọ̀n ọ̀tá ríra èpè ẹ̀fọ̀n ògiri ilẹ̀ apáṣí ọ̀run. Ògiri kéré ilẹ̀ ni gbogbo wọn sùn. Ìyá ẹlẹ́mu lórúkọ tí wọ́n ń pè fà. Ẹlẹ́mu lórúkọ tí wọ́n ń pè fà. Múnimúni ra pẹ̀sù ọ̀dàrà. Múnimúni ra pẹ̀sù ọ̀dàrà. Àgbàlagbà amúni ní búrẹ́búrẹ́ ara lórúkọ tó ń pè yín ìyá mi àgbàlagbà. Ó yá. Kúrẹ́ ẹ̀yẹ. Kúrẹ́ ẹ̀yẹ. Ó yá jókòó ń bẹ̀ kápá ṣẹṣẹ nílẹ̀. Lẹ́yìn ẹ̀rọ ẹgbẹ́ yẹn bíbí inú rẹ̀ wọ́n sọ. Wọ́n ní asẹ́ tààrà, wọ́n ní tààrà, ìgbé ọ̀làbẹ̀ lákà, ìgbé padà méjì sẹ́yìn wọ́rọ́wọ́, ọjọ́ wọn ní sọ́kọ mi, oṣù bàtà ní sọ́kọ rẹ̀, ọjọ́ tó jọ ọmọkọ̀ tó lówó ṣòfin mọ́, rírù rírọ̀ yóò máa rọ̀, ó yá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ síbẹ̀. Gbọ́ ògbóni àwọn babaláwo pa gúnugún wọn fi gún bọ́rí. Ògbólógbó oníṣègùn wọn pa àkàlà wọn fi àkàlà ṣe ètùtù. Gúnugún náà mọ ibi tó ń gbàgbọ́ ayé sí. Àkàlà ló mọ ibi tó ń gbàgbọ́ ọ̀run mọ̀. Asá gẹ́gẹ́ lórúkọ tó ń gbé náà. Ìgbà wo ló wá fẹ́ máa lọ?
èmi náà ti múra tán ìyẹn náà tó mọ lọ́ńtì mi. má wàá fojú mi sọ́nà jọ o. àǹtí nígbà tẹ bá wà lọ ní ìsìn gbàgbé máa dé. wọ́n mi ẹ̀wọ̀ mi ò ní pẹ́ àmọ́ akọ́ṣe nǹkan tí mo fẹ́ ṣe briefly ẹ̀ náà kọ́ ọ̀gbà. a nígbà wo ní ìfẹ́ kẹ́ ẹ̀ fojú mi sọ́nà. Mọ̀mí, àǹtí mi, I'm sorry. I'm sorry. Ayọ̀mídé àṣà. Àjọjọ mi ojú mi pa mi jẹ. Ó dàbí pé ilẹ̀ ti mọ́ látẹ̀yìn. Ayọ̀mídé àṣà. Mo lára bad dream. Láyà ọ̀dà. O lálà. O wá bọ́ síta o kúnlẹ̀ òkè àǹtí ẹ̀. Àlá tó dà lọ́la. Irú àlá bẹ́ẹ̀ ni kò máa là. Láyà ọ̀dà. Bóyá ká ní kọ́mọ yín máa tẹra mọ́rú àlá amen. No. Don't say that. It's not good. No. Àlá tó wá jí tó bọ́ síta tó kúnlẹ̀ tó kàǹtí ẹ̀. Tí kìí ṣe pé kò ṣe bọ́ síta ò sọ fàtẹ kó máa fọwọ́ júwe fún pé ó kórìkì ẹ̀ fún. Àbí kí n lọ pé gẹ̀ẹ́tì máa kó wá fún ìyálà ìyá tiẹ̀ náà. Mo fọ́ o. Ayọ̀mídé. Àṣàbí mi. Ó dàpọ̀ máa búyàn. Ìgbẹ̀rẹ̀ wà ní géèmù wà ní ẹ̀ tí wọ́n bá ń búyàn. Ó máa búyàn níjọ́ kan tó máa sọ pé kó wá fẹ́ ọba. Lọ́rẹ́ nu ẹ̀ dá. Kò dá. Àwọn yìí kò dá. I wonder. Màmá jíṣẹ́. Wà máa tó bá rán iṣẹ́ wa lọ. Tó bá ní kò dára kan wá. Wà á lọ. Iṣẹ́ ní páyé ti dá. Ilẹ̀ tó mọ́lé ní ìyá yọ. Ilẹ̀ rẹ̀. Ó yá dìde. Change person. Ayọ̀mídé. No problem. Welcome.